Kan tí ń sọ fún ọ̀nà oníkálukú àbí tiẹ̀ lára ni ìwọ ń sọkún yín pé wò rẹ̀ ràn pa nísìn wo ẹnìkan náà ń gbé lọ́wọ́. Ṣé wọn náà dà ọkàn wọ́ ni. Ẹni tó ọmọbìnrin kò lọ́nà tó ń pélé Yorùbá jọkọ̀ ẹni a sì jálẹ̀ ẹni. Láti bí ọjọ́ mẹ́ta tí mo ti wà nínú igbó yìí n ò rẹ́ran pa n ò rí eku pa n ò rọ́kẹ̀rẹ́ pa débi pé ń pàmàdò. Ọdẹ tí ò bá mọ iye ògún onífẹ̀ẹ́ tún ṣòfò dànù. Wọ́n ní tẹ́ta bá ṣe fógún ọdún owó tá a bá ṣe fọ́gbọ̀n oṣù tí ò bá gbé ni tá a bá fi owó náà lẹ̀ wọ́n ní kò léèwọ̀. Bàbá mi n ò ṣiṣẹ́ ọdẹ mọ́. Ìbọn yín ni. Ṣé bí wọ́n ní yeye ọmọ ní gbọmọ ẹ̀rùn kẹrẹ̀ ní gbọmọ mìlá ìgbà ní kò yóò ṣe báwọn. Ìyàdùn ohun àwídè o. Kí ló kọ́ tó mi ṣe lọ́wọ́ yẹn ọyọ bá mú. Ó sàmọ̀ pàwọ̀ tó fọ́ kò ṣeé fi jẹun. Gẹ́mọ̀ lọ ní àlọ́ sọ. Ìwà àti àlejò lọlé ọmọ náà wàá mọ̀ lọ. Ó dà gan-an emu àmúyó lónìí. Ìwọ náà dà fẹ́ sọ́nà àwọn nǹkan tá a gbọ́dọ̀ dá kọnu. Àìlè ìjà ń tá bàbá mi ò dé yà yín. Orí rẹ̀ ọ̀dà. Wọ́n ṣe ọ ní àbò òṣèrà rẹ̀. Èmi mo ṣe ra mi o. Olólùfẹ́ mi o. Olólù. Bá mi. Bàbá mi. Ìyàdùn o. Dùgbàdùgbà tí ń mè lókè. Bọ́bẹ̀ já. Tó bẹ̀ já kan tó délé. Àbàìmọ̀ kan máa kí ẹ kú. Ìdárò àdé lórí ọmọ. Níbo? Lórí ọmọ wo? Ẹ àdùn mi o. Ó ti délé. Tí ìfẹ́ ìwọ bá mi sálẹ̀ bá di odò ìfẹ́ mi Fọláṣayọ̀ ṣetán láti di omi wẹ̀ mo sì wẹ̀ débi tó lápẹẹrẹ. Èmi tó lóyún lákàtà mi n ò sọ pé n ò wọ́ ọmọ. Mo fẹ́ràn rẹ mo nífẹ̀ẹ́ rẹ ò ní tèmi. Mi ò fẹ́ràn rẹ mi ò fẹ́ ọmọ máa lọ. Ọ̀rọ̀ tí ọtí ipa àgùntàn kò sọ̀rọ̀ níbẹ̀. Ọ̀rọ̀ lọ́sí. Àkàbà tó sì wà náà ni àfẹ́sọ́nà. Onídọ̀tí ọmọ oníbàárà lásán lásán. Ìyẹn ni kó ní báárà níyà bá mi sálẹ̀. Ẹni Ọlọ́run bá bù kó bù mí o. Wọ́n wá ní tẹ́ ẹ bá wọ́kọ̀ tẹ́ ẹ lẹ́ẹ̀ lọ. Wọ́n ní èmi amúkun lápò ara mi. Wọ́n ní kí n fúnra mi ṣe tó bá wù mí. Wọ́n ní tí ọgbọ́n orí bá ti kú tí inú òwúlò mọ́. Wọ́n ní jọ́ta bá ti rí bí bẹ́ẹ̀ ni bí ó sì wọlẹ̀. Bí bàbá bá kú bàbá ní ń kú bó bá ti lóhùn ò ṣe mọ́ jó mọ́ bá tiẹ̀ lọ. Èmi ò bọ̀ owó bí nǹkan. Sẹ́kù ló fẹ́ ni àbí ilé. Kí ló dé tẹ́ ẹ fi fẹjọ́ sùn àwọn agbófinró? Bẹ́ẹ̀ bá kó gbogbo nǹkan tẹ́ ẹ nínú létà lórí ọ̀rọ̀ ọmọ ayé ò ní bú yín. Sọ̀pẹ́ òjò ń ṣèkìlọ̀. Ọ̀nàbọ̀ ni àwọ̀dà yẹ ọmọ mi ò lóní mi ò. Tá bá sọ̀rọ̀ ìfẹ́ ló ní àfaradà. Láìsí ìfẹ́ kò sí nǹkan kan. Kò sí anybody tó lè lé ẹ̀ ń bẹ̀. Wẹ́ tó wáá pé nǹkan tí ẹ fẹ́ nìyẹn. Ìránṣẹ́ ajé lórúkọ mi. Wọ́n ní kí n lè fún un. Tó bá ná owó mi nínàkúnà, màá fi ọlọ́pàá gbé. You want to break my heart? We are all professionals. Ojú mi rí mẹ́wàá bí mo ṣe wà nínú ilé wọn. Pẹ̀lú egbò burúkú tó wà lẹ́sẹ̀ yìí tí gbogbo ẹ̀kọ́ ọ̀run. Ẹlẹ́gbọ̀n lẹ́sẹ̀ lè mi. Ẹni tọ́lọ́run ti bú báyìí ń bú yín ẹ̀yin náà wá sẹ́nu gbọ̀ngbọ̀n yín fún mi sí. Kí ni mo fẹ́ ṣe báyìí? Ìwọ àti problem owó tí n bá lówó ṣé mi ò lẹ́mìí ni. Ẹ jẹ́ ká jọ accept láti jẹ́ ká gbé ẹsẹ̀ yìí. Kí wọ́n gé ẹsẹ̀ ti tèmi. Ètí inú rẹ̀ wá di nígbà tí dókítà sọ pé kò sí nǹkan tá a máa ṣe síbi ẹsẹ̀ rẹ̀ àfi tá a bá gé. Tó mọ̀ pé táwọn ilé mi sanwó lé ni. Kùsà tó ń wá àwọn tó bá ilé yí ọ lọ́wọ́ ó di ti ẹnu o. Kùsà. Kí ni nǹkan tí bàbá ní kò ṣe tó lè ṣe torí tèmi? Ṣé bó sọ pé ó nífẹ̀ẹ́ mi ni? Àṣejù bàbá ṣe tẹ́ wọléwọléwò di aláṣejù àṣejù bàbá ṣe tẹ́. Ẹ wá ti gate mo ti di driver. Ráìpítà sọ fún ọ pé driver ni. Jọ ṣé mi ni mò ń lé ẹ ni àbí àǹtí ló ń lé ẹ? Ó sọ fún mi pé oúnjẹ yẹn dùn tó sọ pé kí n bẹ bù sí tó ń jẹ. Kó lọ lé ọkọ ń sí kọ́ka ní ó ya ìyàwó wa dáná fún wa nǹkan tó máa ṣe lélẹ̀. Everybody ti mọ̀ pé tọkùnrin bá ti fẹ́ yàwó dandan ni kó fún ní jíjẹ mímu aṣọ tó máa wọ̀ kó tó máa fi ṣẹ̀ṣọ́. Ṣé bẹ́ẹ̀ ń jẹ ẹ̀ ń mu
ọ̀gá ń bọ̀ yìí kò jẹ́ kẹ́ ẹ nírònú dá sí òkà yìí lára. ìwọ kú o ọkọ rẹ sì mọ náwó tèmi gbé. mo jẹ gbèsè. ó jẹ gbèsè. olóko ò lè lóko mọ́ olódò ò lè lódò mọ́ ikú lónìí ikú lọ́la. tí kábíyèsí bá sọ pé ẹnu fárùn ìwọ náà sọ fún ọ̀pẹ̀lẹ̀ rẹ kó kù kẹ̀díwọ́ kó máa wòran. tójú ẹ fọ́ ni. sójú ń bá fọ́ yín wa kọ lù yín ni. àmọ́ virgin ló lè gbé. mú virgin kan Victoria Island ni. ìyá àfi láìgí nàrà lọ́sàn. orí ọ̀dàdà lọ́sàn ò ṣe wúwo ó ṣe rìn lóru. tó o gbọ́dọ̀ fi ọwọ́ o tó o bá fi ọwọ́ ọwọ́ yóò tó o. tí mo bá lọ sí ṣọ́ọ̀ṣì kí n ṣe tí ò bá nípa mi lára. kí ni Fátóyìn bí wáwo igbó sàwúrà. ń jẹ́ kọ́kọ́ lọ yàgbẹ́ náà. ẹ̀yin náà wo táìmì sí báyìí tábà máa wo táìmì tútù máa ti lù ẹ̀ tí jẹun. tí mo fọ mi tí màá fi yàgbẹ́ rẹ̀ mi kò tún bẹ́ẹ̀. ẹ tún lè bí ẹbí òòrùn náà ẹ lórí tayu yóò kùkù èmi ò ní ṣàwúrà bẹ́ẹ̀ sọ́sọ́ ẹ ó fi ẹ̀jẹ̀ wọ́n. ojú ọjọ́ ṣe wá rí bẹ́ẹ̀. abọ́ rẹ̀ èwo lélẹ̀. abọ́ rẹ̀ òsàwúràdà òsàwúràdà ọ̀sán ti já. wàhálà dé àwọ̀ dé. ọ̀sán ti já. àwọ̀ ti dé. ọ̀sán ti já. àwọ̀ ti dé. ọ̀sàwúrà. èso mi lọ́mọ mi my fruit èso mi kó má tójú mi ra èso mi kó má tójú mi bàjẹ́ èso mi. agbẹ́rùnkúrúkú ó fúrúgbìn ó tó bá dàmọ̀dún àgbẹ̀ àrètí èrè o èso mi lọ́mọ mi èrè mi kó má dàwátì lójú mi my fruit èso mi kó má tójú mi ra èso mi kó má tójú mi bàjẹ́ èso mi. má jẹ́ sunkún lórí ọmọ má jẹ́ jìyà lórí ọmọ ojúmọ́ rẹ̀ lédè mi èso mi lọ́mọ mi. ọmọ ẹni irúgbìn ẹni ọmọ ẹni lèso ẹni èso mi kó má tójú mi rà èso mi kó má tójú mi bàjẹ́ èso mi my fruit èso mi kó má tójú mi ra èso mi kó má tójú mi bàjẹ́ èso mi. bá mi tálẹ̀ mi. ìfẹ́ mi. adé mi. ìdùnnú mi. ayọ̀ mi. ìjọ mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ ju gbogbo ohun tí mo ní nílé ayé mi lọ. ṣé lóòótọ́. bẹ́ẹ̀ni ó kàn jẹ́ wípé ìjẹ́ ìwọ nífẹ̀ẹ́ mi tó bí mo ṣe nífẹ̀ẹ́ rẹ lókun àyà mi. bá mi tálẹ̀. ìfẹ́ mi. níṣe nífẹ̀ẹ́ rẹ máa ń pa mí bí ọtí ìfẹ́ rẹ ò lábàwọ́n nínú ọkàn àyà mi. ṣé lóòótọ́. mo nífẹ̀ẹ́ rẹ gan-an ju bó ti lérò lọ. Fọláṣayọ̀ mi
Fọláṣayọ̀. Bámitálẹ́. Tí ìfẹ́ rẹ bá di ewé, ìfẹ́ mi ṣetán láti di ewúrẹ́ kí n jẹ ewé rẹ débi tó lápẹ̀rẹ̀. Ṣé lóòótọ́? Bẹ́ẹ̀ni. Bámitálẹ́ mi. Ìfẹ́ mi. Tí ìfẹ́ ìwọ Bámitálẹ́ bá di odò, ìfẹ́ mi Fọláṣayọ̀ ṣetán láti di omi wẹ̀. Mo sì wẹ̀ débi tó lápẹ̀rẹ̀. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, Fọláṣayọ̀, tí ìfẹ́ rẹ bá ṣe gágá, tó ṣe gàgà, tó jà sọ́tún, tó jà sósì, tó wá di afẹ́fẹ́, ìfẹ́ mi Bámitálẹ́ ṣetán láti jẹ́ ẹyẹ láti bá ìrìn àjò ìfẹ́. Ṣé lóòótọ́? Bẹ́ẹ̀ni ìfẹ́ mi. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, èmi ti rọ́kọ o tí ó ṣe olólùfẹ́ mi. Èmi ti ráyà o tí ó ṣe olólùfẹ́ mi. Ọkọ tí mo fẹ́ ó ní láti dára, dandan ni kó dára. Aya tí mo fẹ́ ó ní láti lẹ́wà, dandan ni ó lẹ́wà. Èmi ti rọ́kọ o. Èmi ti ráyà o tí ó ṣe olólùfẹ́ mi. Èmi ti rọ́kọ o. Èmi ti rọ́kọ o tí ó ṣe olólùfẹ́ mi. Bámitálẹ́. Mami. Bámitálẹ́. Mami. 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 Ilé sọ tó súré dìde báwọn tó pariwo. Ṣebí yìí ni mo gbọ́ lójú ọ̀run tí mo fi tají. Mami, kí ló dé tó mi jí ń bọ́ lójú yín tó bí ọ̀wàrà òjò? Bámitálẹ́ ọkọ mi, n ò sunkún. Ìṣẹ̀dá mi ni mò ń bá rojọ́. Ó ṣàánú mi, kó má jẹ́ sóòrùn ó tójú mi rà ní ti ọ̀gẹ̀dẹ̀. Káṣọ kan ṣoṣo tí mo ní ó mọ̀ tójú mi fàyà. Èso tẹ́lẹ̀dùn ọwọ́ fún mi yìí kò mọ́ dohun àwátì. Ọlọ́run ní jẹ́ mọ́. Kí n mọ́ dejò tó kọjá lórí àpáta tí ò ní pọ̀. Mami. Ẹlẹ́dùn ṣàánú mi. Mami. Tèmi ọmọ gbé. Mami. Ṣé bí mo ti wí fún yín pé ẹyẹ wí gbólóhùn yìí mọ́? Gbogbo ìgbà tẹ́ bá ti wí gbólóhùn yìí ló máa ń fa ìrẹ̀wẹ̀sì ọkàn sí mi lọ́yà. Mami. Bámitálẹ́ ọkọ mi. Mami. Kò lè yí ọ́. Kò lè yé mi. Àdúrà ní ìbàṣẹ̀dá mi sọ. Mami. Ọjọ́ tèmi ò gbé o. Mo wá fi dá yín lójú wípé mi Bámitálẹ́ máa bá yín kalẹ̀. Àṣẹ. Mami, ẹ jẹ wọn mọ́. Àṣẹ o. Mami, gbogbo nǹkan tó máa dùn yín nínú pátápátá báyìí ni mo máa ṣe fún yín. Àṣẹ o. Àmọ́ mami ẹ jọ̀ọ́ ẹ yé sunkún mọ́. Mo sunkún mọ́. Mami ẹ yé sunkún mọ́. Mo sunkún mọ́, ìṣẹ̀dá mi ní ń bá rojọ́. Mami. Ọkọ mi. Mami. Ọkọ mi. Nígbàgbọ́ náà lọ́hùn. Mo ní. Mami. Mo ní. Ìrètí ti pẹ́ lápẹ́jù ni. Mo ní. Mami. Mami. Ọ̀dà mo sunkún. Inú mi ti dùn. Inú ti dùn. Mami inú mi ti dùn. Inú mi ti dùn, mo sunkún. Mami, ẹ̀rọ máa gbèsè. Ẹ̀rọ máa gbèsè. Kò tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ hùn. Àmọ́ mami. Ǹjẹ́ ọ? Kí lè fẹ́ lọ sí Ìwọ ṣàjẹ́ lórí ìta. Nígbà tí débẹ̀, ẹ̀rọ agbẹ́sẹ̀ ọ̀hún oyin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ hùn. Ẹ ti ré kọjá. Àmọ́ mami, ṣe bí mo ṣàlàyé fún yín kó níbi tí mo ní láti lọ. Fún ọ̀dọ́ ọdún òun sàmì mi lórí ìta. Kó má tójú mi rà èso mi, kó má tójú mi bàjẹ́ èso mi. Má jẹ́ sunkún,
Ó bẹ́ẹ̀ yòókù gbọ́ kí ló dé ṣé gbogbo òlù láwọn fi kọ̀ǹgọ́ lù ni èyí tó bá ṣe fi kọ̀ǹgọ́ lù á fọwọ́ lù ó pé kí n ní ìyàwó òun ti ṣe tán. tí mo lọ́rùn ó tọ̀rọ̀ ni mò ń bọ̀ sọ ṣé wo mọ́ kí gbàrà là ń búra ni ẹnì kẹ́ ebú sọ̀mọ́ onígbẹ̀rún níbi táwa náà bá a dé ṣé kò tí ì tó ká láyà ń lé ni. àbí tó lóbìnrin lé. bẹ́ẹ̀ yóò kù gbadé ìlànfààní àti wọ́ nílé ààbọ̀ nílé. nílé bẹ́ẹ̀ yóò kù gbadé ìlànfààní àti wí á lẹ́sẹ̀kẹsẹ̀ ju wípé a máa pàdé ńrọ̀lẹ́ lọ ẹ mọ́ bínú mo ti pẹ́. mo ti pẹ́ mọ́ bínú o. bẹ́ẹ̀ yóò kù kí a ní sọ̀rọ̀ rẹ ayẹyẹ wo lọ́rẹ́ rẹ ń lọ tó kàn rọ báyìí tí ò lè pè wá dání. kò lọ ayẹyẹ kankan awitan ṣebí tí ń bọ̀ sọnù àwa witan ó ní gbogbo olùkọ́ lèèyàn fi gàngán lù ṣé wo mọ̀ pé ọ̀dọ̀ àfẹ́sọ́nà rẹ̀ ló ń lọ ni wo bí wo bá wá kan ṣe èmi ò wá nǹkan ṣe sọ́ra rà mí alátiṣe tèmi yóò má ti ṣe ara rẹ̀ bó bá wọ̀n kó gbọ́n sí ilẹ̀ ìdílé ẹ̀ náà. kò tí ì wá tó ń torí sétorí ẹ̀ ló fi wá bínú lọ dúró dè mí ìyín ò tí ní ká mọ́ ti bára wa sọ̀rọ̀. gbọ́ ìwọ ló mọ a kò gbà lẹ́lẹ́. kó má tójú mi bàjẹ́ èso mi. Fọláṣayọ̀ mo lẹ́rìn dòdò ẹ̀ ló wá dé tó wá mú nísìnyí láti ṣe àmà àti ṣe ara rẹ̀ kò ṣáàdá kiri wọn kí n má sọ. olólùfẹ́ mi olólùfẹ́ mi ẹni bí ọkàn ìwọ ni máa bá lọ olólùfẹ́ mi. Fọláṣayọ̀ mi má bínú ẹ̀bùn fìtìmọ́ra gẹ́gẹ́ bí ẹ̀bùn olólùfẹ́ àyájọ́ olólùfẹ́ táwọn sì lè kódà àjọ ìkóni ìbọ̀ra àmọ́ kí ló dé tó fi fojú rọ. ní ìwọ bá mi tálẹ̀ àṣé onídọ̀tí ni ọ ọmọ akúṣe rádaràdà sàkìrẹ́ náà mọ̀ ṣe bí ọ̀rá ẹgbọ́n rẹ náà wá ṣe bí egbin aṣọ ti pẹ́ tó o ti ń fọwọ́ pamọ́ fún mi ní ìwọ. kí ló ṣe bá mi tálẹ̀ kí ló ṣe àbí ọkọ ọmọ orí nísinsìnyí wọn wọ. Mami ẹ ṣe mí gan-an. ọkọ mi èmi mo tún ṣe fún ọ. Mami ẹ ṣe mí ṣébi tẹ́ ní kí n mú yín wá ni. Mami ohun tẹ́ ẹ ṣe lánàá ẹ ṣe rí kódà mi ò bọ́njú bá lọ́wọ́ yín rí. Mami ṣe fẹ́ dójú tì mí ni ṣébi ló ń pa yín ni ẹ ń jẹ tàárọ̀ ẹ ń jẹ tọ̀sán ibi ò pa yín kí ló wá fẹ́ sun yín dédìí bàrà. ọkọ mi òótọ́ ni pé n ò ṣe é rí lánàá bẹ́ẹ̀ sì ni n ò ṣe é níjẹ̀ àmọ́ ọ̀rọ̀ àgbà náà ni mo rántí òun náà mo sì ń tẹ̀lé wọ́n ní kò sí bí odó ṣe lè jagun yán títí kò ní padà rere yẹn jẹ kò wá sí bí kòkó ṣe lè jagun ọbẹ̀ kò ní padà rere ọbẹ̀ àmọ́ eré tèmi mo ní o mú mi wá sí i. Màámi ìrètí yín lọ́jọ́ iwájú. bẹ́ẹ̀ ni ọkọ mi. wọ́n ní kí a máa tọrọ bára. kò lè yí ọ ní tí mo fẹ́ náà ló ti ṣe fún mi kò ṣe mo dúpẹ́ mo gbọ́rọ̀ sí ọ lórí. Àmín màámi mo ṣáà ti ṣe tí mo ti gbé yín wá sórí ìta mẹ́ta àbí láti wá tọrọ àmọ́ màámi ìjẹ́ rántí pé ká tó kúrò nílé mo sọ fún yín pé níbi tí mò ń lọ tẹ́ bá dẹ̀ wò àkókò ń lọ kódà mo gbàgbé àwọn kankan sílé tí mo ní láti lọ mú màámi ẹ yọ̀ǹda mi ẹ jẹ́ kí n máa lọ mo ṣáà ti ṣe tí yín. ó sì kú kinní kan tí mo fẹ́ kó o ṣe fún mi. kí ni ìyá mi. n bá ti réyàn méjì mẹ́ta bò mí lówó kọ́ ọmọ mú mi relé padà ó ráyè lọ bí o fẹ́ lọ. Màámi látàárọ̀ tá ti dúró síbi ìjẹrẹ́ nìkan tó yà láti bò yín lówó àbí ta ni tiẹ̀ ò dé bá. ẹni ọlọ́run bá bù kó mú mi o ẹni ọlọ́run bá bù kó mú mi o ẹni abẹ́ ọmọ ayé bá ń pọwọ́ sí kan o. Màámi
ìfọwọ́ yín gbọ́mọ sí o. ṣé mo wá sí bá mi tálẹ̀ mọ́ ni kò pọ́sibú. ìyẹn ni kó ní báárà nìyá bá mi tálẹ̀ ẹni tọ́rẹ̀ mi máa fẹ́ irọ́ ni ọ̀rẹ́ mi máa gbọ́ sọ̀rọ̀ yìí. látàárọ̀ bẹ́ẹ̀ àwọn bára ẹni mélòó lẹ ti kó kọjá mo lè sọ fún pé ó ní tí mò ń lọ tó fi kókó. Fọláṣayọ̀ Dọ́là sùn ṣé ètò ṣe ìdá. kí ni mo ṣe tí o dá kí ni mo ṣe kọ́ ọ̀rẹ́ mi fún ní báárà ni. Fọláṣayọ̀. ilé mo máa fọ̀rọ̀ yín mẹlẹ́rìí ìdọ̀dọ̀ tèmi náà sáré tẹ̀lé. Fọláṣayọ̀ ṣe bí wọ́n ni mò ń bẹ̀rẹ̀ kí n sáré tẹ̀lé látàárọ̀. Má bínú sí mi, ọ̀rọ̀ yálà ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Ṣé ìyá mi á wá bá mi sọ̀rọ̀ tì ní? Ó dẹ̀ mọ̀ pé mo nífẹ̀ẹ́. Mo fẹ́ràn rẹ, mo nífẹ̀ẹ́ rẹ, ó ní tèmi. Mi ò fẹ́ràn rẹ̀, mi ò fẹ́ ọmọ máa lọ onídọ̀tí ọmọ oníbáyà lásán èmi àti Fọlá Fọlá ó bọ́. irọ́ rẹ̀ pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ìka ọ̀ sọ àwọn àgbà bọ̀ wọ́n ní eégún tó bá fi dán níwọ̀n òun ní fi dán pẹ́. àmẹ́lì tó bá ti fi lójú ìlú wọn tí máa kó dán tẹ̀lé. àgbà náà sì tún lọ wọ́n ní ọ̀gá tó gbọ́ ṣáṣá ikú ń pa ábẹ́lì bọ́ sí ọ̀pọ̀lọ́ tí ìjọra rẹ̀ wálẹ̀. Omi tí mo sọ òde, ọkọ̀ mi pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ o. Mo mẹ́ni tó ń ṣe o. Bàbá mi ní èyí. Abẹ́rẹ́ ọmọ ti ọjà ló bá jẹ́ pé wọ́n sọ fún báwo. Ọtí ìpàgò nu. Àbò ohun tí gbogbo sódì. Ẹ má ra ṣé o fẹ́ sọ pójú rẹ̀ fọ́ ni àbó rí ìyá mi. Ọtí ìpàgò ẹni tó mu tí lọ ti ń pa. Kò ní dà fún ọtí àbọ̀ ti jábọ̀ èrè. Ọtí ìpàgò. Ọtí ò pa èmi. Ọtí ìpàgò ibo ló sọ bàtà rẹ sí. Ó wá dé nífẹsẹ̀ rìn kiri. Bàtà èmi bá bàtà sí já bàtà lórí pé mo fẹ́ lọ jó bàtà lójú rẹ̀ bàtà lá. À ń wíru òun wíru ọjọ́ wo ló bẹ̀rẹ̀ sí ní jó bàtà. Orí ẹ̀ yóò lọ kàn jẹ pẹ̀lú péjọ òkú jó bàtà. Ní tó yẹ kó ọ̀ràn bàtà mi lọ́rùn. Bébí ń bá sọ̀rọ̀ ni. Orí ìlú òpin. Ní ẹ̀mí. Yes! Orí ìlú ó ní làákàyè. Orí. Ọkọ mi wọ. Lórí bó ṣe wà yìí. Màmí kí lẹ fẹ́ gbọ́ ní ọ̀rọ̀ mùtí? Kí lẹ fẹ́ gbọ́ nínú ọ̀rọ̀ mùtí? Ọ̀rọ̀ ọmọ wa ní ọ̀rọ̀ mùtí gbà mí. Lórí bó ṣe wà yìí. Tó o bá bẹ débi ọ̀la rẹ̀. Ní ẹ̀mí. Tó o bẹ kí ògo rẹ̀ ó tàn. Káàkiri àdúgbò àbí ìlú àkàbà kan ṣoṣo ló wà fún ọ. Ibà àkàbà tó sì wà náà ni àfẹ́sọ́nà. Àfẹ́sọ́nà ni màmí Fọláṣayọ̀ mà ní dárúkọ òun. Èmi sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ bá arákùnrin ní ọ̀hún ní kí la fẹ́ gbà nínú. Sọ́wárí bó ṣe wà kò sí nǹkan tó lè ṣe fún ọ láyé kò sí tó lè ṣe fún ọ láyé lájẹ rẹ ó gbọ́dọ̀ fílẹ̀ bó bá ti fílẹ̀ fìtílà rẹ bá kú ó lè débi ìdùnnú rẹ o. Jẹ́ kọjá.
ọtí pàgò mami ṣe rí ẹ̀rẹ̀ rẹ̀ jẹjẹ wá fojú ara wa rí rí ìsìn. Ọmọ ṣàánú mi. aláìní làákàyè ẹ sá máa rọra ẹ mọ rọra gbogbo àkàyé tó wí kalẹ̀ ń ṣe èwo ló wúlò nínú ẹ̀ èwo ló wúlò nínú èmi àti ẹ̀ta aláṣẹ́rè. ọkọ mi sógbó tọrọ sórí nígbà míì nínú ọ̀rọ̀ ọ̀mùtí ọ̀rọ̀ máa ń wà ń bẹ̀ o gbogbo ohun tó wá bọ̀ sọ pátá ọwọ́ òsì mo fẹ́ kó fi sí méje. kò sí lọ́gbọ́n màmí àmọ́ màmí tí ẹ fẹ́ gbọ́ láàrin èmi àti Fọláṣayọ̀ kò sí nǹkan tí ó yà wá torí ìfẹ́ àmútàn wà láàméjì ní síra wa ẹja máa rẹ̀ sí ẹ mọ rọra tẹ́rí gbogbo nǹkan tí ń bá yín wí tó bá yẹ pé ilé la wà ibo láti pàdé ọ̀mùtí ẹ ṣàfẹ́ràn wàhálà. wàhálà kan ojú mi ló bọ ẹsẹ̀ ní òde lẹ́nu ló gba tẹ́kùn ó mọ̀ pé ojú àwọn òun làwọn kì í gbọdọ̀ ó sì ń lọ lè kọ́ rẹ̀ ní tó jẹ́ mẹ́ta. tó bá dàmọ̀ dún àgbẹ̀rẹ̀ tí ó èso mi lọ́mọ mi èrè mi kó má dá wa tì lójú mi. My friend èso mi. ẹ dúró náà kí la fẹ́ ṣe gangan ọtí ìpàgò ni ò gbọdọ̀ filẹ̀ bẹ́ẹ̀ sì ni Fọláṣayọ̀ lòun ò ṣe mọ́ ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu ó buyọ̀ sí àbí kí ló ní mo ti wí gbádé. ṣé wò rí pé orí ọ̀rẹ́ wa yìí ni ò pé ni ọ̀mùtí lásán bó ti ìpàgò àbí kí náà pé ó sọ̀rọ̀ fún wa gba ọ̀rọ̀ ọ̀mùtí gbọ́ ṣé wò gbọ́n tí àwọn àgbàlagbà sọ ni wọ́n ní tí ọgbọ́n orí bá ti kú tinú òwúlò mọ́. ṣé pé n tó ń sọ ni pé ọ̀rọ̀ tí ọtí ìpàgò sọ kò sọ̀rọ̀ ń bẹ̀. ìsọkúsọ ọ̀rọ̀ lásán ni kí ló kù fún bọ́tí ìpàgò ju kó mu ọtí lọ ẹni tó ti mu ọtí gbàgbé kádàrá ẹni tó jẹ́ pé tó bá mu ọtí tán yóò mọ̀ sùn sínú gọ́tà káàkiri òun ló gbọ́rọ̀ rẹ̀ gbọ́ o kò kan èmi. Gbadé bí yìí ò kú ẹ má fi ojú ọ̀mùtí wo ọtí ìpàgò ọ̀rọ̀ gidi ló sọ jáde àti wípé kí dùndún mi tó di ohun ayé ń jó sí ojú àwọ̀ mi rí o. kí wàá la fẹ́ ṣe báyìí. ẹ wo ẹ̀yin méjì ohun tí mò ń fẹ́ látọ̀dọ̀ yín ni pé wá bá mi lọ bẹ̀ Fọláṣayọ̀ bó ṣe máa gbọ́ ẹjọ́. kábọ̀ yẹ. bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ta ni tí gbantalẹ́ bá wẹ̀ lọ́sẹ̀ tó sá lóògùn kò lè jẹ́ n ò ṣe mọ́ ni ọ̀rẹ́ wa. sí ọ̀rọ̀ yá bí mi. kò tó torí. gbàjẹ́ gbàrú rẹ̀. tó bá jẹ́ pé lórí ọ̀rọ̀ oṣù ọmọ oníbàárà kò sọ ọmọ oníbàárà ni ọ̀rẹ́ wa kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. torí nínú ìṣètò kò sẹ́ni tí ò mọ̀ pé ẹ̀yin méjì nífẹ̀ẹ́ ara yín kò sì sẹ́ni tí inú rí odò sí olólùfẹ́ ni kì í lábùkù tó bá jẹ́ lórí ọ̀rọ̀ yìí ni kò sọ̀rọ̀ ń bẹ. kò sọ̀rọ̀ ń bí kíni mo ní kò sọ̀rọ̀ ń bí kíni ṣé o lè gbarú ẹ̀ tírẹ́jọ́ tó lè gbà ló ń dá ṣé o mọ̀ pé ìwà ayédèrú gbà ní bá mi tálẹ́wù fọ́ rẹ̀ wá ṣé bíyẹn bá ṣe mọ èèyàn máa ń nà tán fọlọ́lùfẹ́ ẹ̀ nínú kò sọ̀rọ̀ ń bí èyí tí wọ́n náà sọ. bẹ́ẹ̀ ni o yóò dà fún ọ̀rẹ́ mi. ságóńbúgò ó ní kò sọrùn tí ń rí ìgbà tó jẹ́ pẹ́ni tí ò ní rú ẹni kò lè mọ iye ẹni ọ̀rọ̀ rí ò lè dùn wọ́n kọ́ ẹni sùúrù ọwọ́ yé àbí mi ẹ wo fẹ̀kẹ̀tẹ́lẹ̀ náà ẹ wo ọtí ìpàgò ti sọ̀rọ̀. gólọ ìyàwó tí ń sojú méjì. ìgbà tí yóò lọ kí ló ṣe. gólọ ìyàwó tí ń sojú méjì. àyìnlá ìgbà tí yóò lọ kí ló ṣe. ọtí ìpàgò. ẹni tó mu tí lọ tí pa. ìwà kan tí rẹ yìí. ọtí ò ní pàgò. pẹ̀lẹ́ ọtí ìpàgò. ìjọ wo lọ fẹ́ ṣe eléyìí dá. àbòwò mu tí ń kú sóde. bẹ́ẹ̀ni. gẹ̀rẹ́gẹ̀rẹ́ owó délé mi. bẹ́ẹ̀ni. ó rí eégún burúkú rúgò yìí. agbárí lórí yé.
Ìpàgò pẹ̀lú mo ní kí ọ ni. Ẹ ti lọ́rùn. Ṣé ìwà dúró tí ọ ni? Àmọ́ lọ wá mo ní gbólóhùn pẹ̀lú rẹ̀. Ọtí Ìpàgò. Pẹ̀lẹ́. Ó rí ọ̀rọ̀ mo fẹ́ bọ́ sọ yìí. Bó bá wọ̀ ọkọ̀ gbọ́ o, bó ṣe wọ̀ ọkọ̀ gbà, mi bá fẹnu mi gúbì fún ọ̀jẹ̀. Ohun ẹ̀ lè jẹ́ ẹ̀. Bó sì wọ́, ó lè má jẹ́ o. Ó rí nǹkan kan bọ̀ tí ó ṣẹlẹ̀ sí ọ. Ire ni o. Àbóbojújọ bí gbà tó rọ̀ ọ́ sunkún o. Ọtí Ìpàgò. Ẹkún bíi ti bò. Ṣé ìwọ mọ̀ pé afẹ́fẹ́ tó fẹ́ yọrìn sí yín lójú níwọ́n jú sóje láì bá ní wí ò ní rí tí náà o àmọ́ òkè gan ni. Ọtí Ìpàgò. Láyé kò yé mi bíi ti bò. Pẹ̀lẹ́ díẹ̀ díẹ̀. Àtàrà èyí dẹ̀jọ́ gbèrà yín lé lólùfẹ́ ọjọ́ jìnnà sí bọ́ọ̀ bá fẹ́ sunkún kọ́ sá fún gidi. Àfẹ́sọ́nà mi. Ó dà mo ti gbọ́. Ọjọ́ jìnnà sí o. Ọtí Ìpàgò. Ẹni mo ti lọ sí ipa o. Ẹni mo ti lọ sí ipa. Gbọ́lọ̀ gbọ́lọ̀ ìgbà tí ò lọ kí ló ṣe ìyàwó tí ń sọ òkú. Ó tí Fọláṣayọ̀ sọnù o. Ó ní bó bá wẹ̀ lọ́sẹ̀. Ó ní tó sá lóògùn. Ó lóun ò lè gbọ́ torí fẹ̀rẹ̀ ti yọ lọ́kàn òun. Béyò, wàhálà ti wà. Kí wàá ní ta fẹ́ ṣe báyìí? Kí lẹ ṣe? Kí ló ń tẹ́ fẹ́ ṣe sí? Kò sí nǹkan ẹ̀ ṣe sí. Ó ní bá a bá ju abẹ̀bẹ̀ yìí sókè nígbà ìgbà. Ó ní ibi pẹlẹbẹ náà ni ó mọ̀ fi lélẹ̀ o. Ó ní kò sí ọ̀rọ̀ ńbẹ̀. Abẹ́ wàá gbọ́, èmi rí yín náà torí mo ti jíṣẹ́ tẹ́ rán mi. Ó dìgbà kan náà o. Bí yóò Òjó abẹ́ ẹ̀gbọ́n ohun tí bọ́dún rìn wí ni. Ó ní wípé Fọláṣayọ̀ fi mí kalẹ̀ torí ọ̀mùtí lásánlásán, torí ọ̀mùtí ọtí Ìpàgò. Abẹ́ máa wò mí ràn ni. Dúró náà bá ń tán ní n ò gbọ́ dáadáa. Ó ń sọ fún mi pé ọ̀rọ̀ tí ọtí Ìpàgò sọ kò sọ̀rọ̀ níbẹ̀. Ọ̀rọ̀ lọ́tí. Ṣé o sì mọ̀ ohun tó ń sọ? Mẹ́bí wọ́n ló sọ lẹ́ẹ̀kan pé ọ̀rọ̀ tí ọtí Ìpàgò sọ ipe ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni, ipe ọ̀rọ̀ wà nínú ẹ̀. Ó wá dì sí o tún wá ń yí ẹnu padà. Bí yóò kú àgbà ní ń dà. Bí yóò kú ọ̀rọ̀ mutí lọ tí Ìpàgò ń sọ. Ó ti wá dáa báwọn. Wo níbi tá a bá dé. Ẹni tí ò bá kábọ̀ kò ní bá àwọn òbí àrífín. Èmi rí ọ̀nà. Bí yóò kú. Òbí àrífín bíi ti ọdún wá ń lọ́nu. Wọ́n bá lọ ọmọ lọ jàre. Wo Bántálẹ́. Bí bàbá bá kú, bàbá ní ń kú. Bó bá ti lóhùn ò ṣe mọ́, jó mọ bá tiẹ̀ lọ. Èmi ò bọ̀ owó bí nǹkan. Òjó fẹ̀bọ̀ tẹ́lẹ̀ náà. Kí ni pàdé asínwín àtìyàn gidi tí ó bá ń sọ̀rọ̀ tó délẹ̀ kò jẹ́ kémi rẹ̀ kájọ máa ń sọ̀rọ̀ aláìní làlá. Kí ni ìyàwó tèmi àti wá kí ni ìyàwó tèmi àbẹ̀rẹ̀ mi dúró lé. Èso mi lọ́mọ mi, my fruit. Èso mi kó má tójú mi ra. Èso mi kó má tójú mi bàjẹ́. Òjó, a ní ọ̀sẹ̀ sùúrù. Bí n bá tẹ̀ wá ṣe tí ò dáa, ó yẹ kó o pè mí ò sọ fún mi ni. Ìyín Bántálẹ́, ọ̀rẹ́ lèmi àti ẹ̀. Èmi ni mo ráyè tí mo fẹ́ máa gbọ́rọ̀ rà. Má ìlú. Ó bá mi. Ta ló ń bá sọ̀rọ̀? Mo fẹ́ bá ọkùnrin kan ní gbólóhùn. Sọ́rí, wọ́n máa sọ̀rọ̀ owó. Ìdí sọ̀rọ̀ mi lákòókò tó wà ìkòjọ mọ́ gbogbo tó fẹ́ mọ́ ní arákùnrin àti òfin èyí làtàì. Gbọ́n tó fẹ́ bọ́ sọ. Mo fẹ́ bá yín gbólóhùn mẹ́ta. Mo fẹ́ kẹ́ ẹ fi sọ́wọ́ sí kẹ́ ẹ má fi jẹun.
àkọ́kọ́ ẹ má banújẹ́ lórí ohun tí ò tí bàjẹ́ tán. torí ohun tí ò tí bàjẹ́ tán a máa látúnṣe bọ́pẹ́ bóyá. ẹlẹ́ẹ̀kejì ẹ má sọ tọwọ́ yín nù tẹ́ ẹ bá ti wò mìíràn. káre dìímú sísìn ó sì lè wúlò. ìkẹta ẹ má gbẹ ẹnikẹ́ni gbọ́ àyàfi tẹ́mi yín bàbá yín sọ. jókòó dàgbà ṣé mẹ́tẹ̀ẹ̀ta ni. bẹ́ẹ̀ ó káre ọlọ́run ní kúrú làákàyè èèyàn náà dáa fún un. nítorí sọ ni pé kò ṣe ní àwọn mọ̀ sínú mọ́bẹ́ ènìyàn sọ torí ènìyàn a máa dání pípẹ́ bóyá màánú ni kò fi ṣe. àti pé wọn àti bàbá rẹ̀ gan ìtẹ́ fẹ́ mọ̀ èyí tó ní làákàyè jù náà méjèèjì. Òjó mo ṣe wá rí wípé ò ní làákàyè rárá pẹ̀lú gbogbo ọ̀rọ̀ ọlọ́gbọ́n tọmọ yá àti bàbá rẹ̀ sọ wọn ò parọ́ wọn ti ní kí n bánú sọ kí n má bá ènìyàn sọ àti wípé tábánikàwò náà tẹ́lẹ̀ òmùgọ̀ náà ni kí láǹfààní tó ṣe fún mi ju pé kó dákun èyí tó wà nílẹ̀ lọ tí n bá tún gọ́fìnì rẹ̀ lẹ́yìn mi ọgbẹ́. jẹ́jẹ́ tó o bá tún tẹ̀lé mi ọ̀rọ̀ rí pípọ̀ ojú rẹ̀ báńtálẹ́. kí ni gan òní kétéjì sọ́fìn ọ̀la kétéjì sọ́fìn ṣé kété tèmi nìkan ní bẹ lọ́fìn ni bọ́dẹ̀ ò bá ṣeéṣe kẹ́kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ bóyá kẹ́kálukú sọ de tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. ẹ dákun gbà káàró odò ká sùn èmi lára ilé òmù tí mo sọ fún ọmọ ìkókò tara rẹ bí ń pa mí. ó ga ọ ṣàánú mi o. àìná látàárọ̀ ó sì bẹ̀rù elédùn àti wọn pé bí ń pa mí. Bàtálẹ̀ níbo ló wà lọ látàárọ̀ báwọn tí mo sì ṣàlàyé fún ọ pé bí ń pa mí kò dáa báyìí wọn pé kí n tó jáde láàárọ̀ òun ò jẹ nǹkan kan síkùn yìí ó sì mọ̀ pé bí bá ti pa mí lápàjù inú wọn ń ta mí ni mò ń lọ pa kí n dé pa ọmọ tí n bá sọ̀rọ̀ Bàtálẹ̀ èmi ló ṣe ọ́ tó wá ronú lọ báwọn mébí wọ́n mò ń bá sọ̀rọ̀ kí ló ń rò. kò sí màmí. kò sí bí ibò rò n ò wá mọ ọmọ tí mo ní ni èmi ló ṣe ọ́. màmí ìjẹ́ mọ̀ pé ìdùnnú mi ẹni tó ń fún mi ní fọkànbalẹ̀ Fọláṣayọ̀ mi sọ pé òun ò ṣe mọ́. ó náà wò sí mọ́ bíbó èmi ló ṣàyẹn méjèèjì. màmí ó lóun lè fẹ́ mi mọ́ tí Fọláṣayọ̀ bá dẹ̀ ti lè fẹ́ mi màmí kí ni mò ń ṣe láyé iná ìràwọ̀ mi ti kú nìyẹn. mẹ́bọ́bìnrin mi ń bẹ láyé bóun ò bá ṣe mọ́. màmí ẹ ti gbàgbé ohun tí ọtí ìpàgọ́ sọ wípé òun nìkan ṣoṣo ní àkàbà kan ṣoṣo tí mo lè gùn débi ọlà mi màmí abẹ́rẹ́ ilé ayé mi lóde. òótọ́ ni o iye mi láwọn àṣìṣe báyìí o. àmì tún béèrè ohun tó bá ti yá kan kì í pẹ́ mọ́ ṣe bẹ́ẹ̀ yẹn àgbàlẹ́ ní wípé ẹnu àgbà báyìí lòbí ti ń gbó. ṣé ta bá ti lọ má ti bẹ̀ yóò gbẹ̀bẹ̀. mami yóò gbẹ̀bẹ̀. jẹ́ à lọ jẹ́ gbóná bó bá di nírọ̀lẹ́ tó ní òun bá rọ̀. màámi ìpé ẹ̀yìn àgbà náà lẹ ní ọjọ́ tá a bá rí bí báyìí kí n wọlé. ọ̀rọ̀ ajá wọlé lọ lè pààrọ̀ aṣọ. àrò aṣọ bíi ti báwọn màámi.
ilé àwọn Fọláṣayọ̀ rẹ̀ màmí mo wá bẹ̀yìn mo fi Ọlọ́run bá bẹ̀yìn ẹ dákun ẹ bá ń bẹ̀ Fọláṣayọ̀ tí n bá ti lè fẹ́ Fọláṣayọ̀ ẹ mọ ohun tó lè ṣẹlẹ̀ màmí ṣe rántí ohun tí ọtí ìpàgọ́ sọ. kò sábúrú tí ó ṣẹlẹ̀ wọ́n sá pé fún mi. kò sí láburú màmí. kí màá ti ò sọ̀rọ̀. ẹ sáà ń fi mí lọ́kàn balẹ̀ àbí. ẹ ǹlẹ́ o. sọ ti bóde. bẹ́ẹ̀ni màmí. ẹ lẹ́ o. ẹ lẹ́lẹ́ o. ẹ ra ìyá ẹ wá bólúwa mi lé olúwa mi la fowó ṣàánú tí ò ní wojú ẹnìkan ọ̀yá ó sì wáá dùn mí o tẹ́ ẹ bólúwa mi lé àmọ́ ẹ mọ tẹ́sí ẹ padà wá ṣé o ti yé yín báwọn ẹ̀yìn tó bá ti di bí ọwọ́ rọ̀ lẹ́. n ò wá tọrọ owó àwa rẹ nìkan yà yín ni àbí. táwa lẹni tẹ́ wá wá nulẹ̀ yìí. Fọláṣayọ̀. ọmọ olúwa mi. bẹ́ẹ̀ni. ọmọ olúwa mi. ó dà kí ló kọ tiyín. tẹ bá ti wí fún pé Bántálẹ́ yóò ti yé. ń bọ̀. olúwa mi o ọmọ ọlá ẹ má bínú ẹ dákun gbogbo ara mi ní kí yín lẹ́ẹ̀kan àmọ́ mo rí i pé ojú yín ń duná ó sì kọ́ ẹ lọ́wọ́ òun ni ò jẹ́ kí n fẹ́ fi gbogbo ara kí yín kà sí nǹkan o. kí ló fẹ́. ẹ ṣeun àwọn kan ní kànlẹ̀kùn ẹ sì ní mi bá ń tálẹ̀ àbí bá ń kálẹ̀. bá a kí ni wo lọ sọ fún wọn nísinsìnyí sọ pé ìfẹ́ rí ẹnikẹ́ni wo tí wọ́n bá wá gbọ́ bó ṣe lùlù bó ṣe wíwọ́ kó fi bá dáhùn lára yá. kò dé tán ẹ bìlí bọ́. bá ń tálẹ̀ kọ́ bá ń tó ṣì ní olórí burúkú lọ́mọ àgbà báyà lásán lásán tó jẹ́ pé àgbẹ̀ ni wọ́n ṣe jẹun olórí burúkú. ilé dànù kí mo kàn. bẹ́ẹ̀ náà ni olùdó ọ̀gbìn gbẹ́bẹ̀. ẹ̀gbọ́n bá ń kálẹ̀ àbí bá ń sálẹ̀ àbí kílẹ̀ wí. ẹ má bínú ìyá tó olúwa mi rẹjú lọ́wọ́ tó ti yé yín olúwa mi wá ní kí n tó sọ fún yín pé àwọn ò fẹ́ gbàlejò kankan lọ́wọ́ yìí báyìí wọ́n wá ní tẹ́ ẹ bá wá kọ̀ tẹ́ ẹ lẹ́ẹ̀ lọ wọ́n ní èmi amúkun lápò ara mi wọ́n ní kí n fúnra mi ṣe tó bá wù mí fún yín àmọ́ ìwà ní fẹ́ dààmú yín ẹ dákun ìyá ẹ̀rọ àmọ́ lọ ní jẹ́ẹ́jẹ́ torí ìlákùn tó dáa o àpótí ò dáa ni mo ní. wọ́n bá rán ni níṣẹ́ ẹrú èèyàn mọ̀ fi tọmọ jẹ. tòótá wá lẹ́rú tá ń tọmọ. ọ̀nà gbàlagbà lẹni tí ń béèrè rẹ̀ ni. ìyá ẹ máa wá lọ ẹ dákun. bá sùúrù sọ̀rọ̀ lágbà ń lé ni. ìyá mi mo bá bá. màmí ó yá pàṣẹ fún jà lọ. ó yá. Tàǹkálẹ̀ kọ́ sàǹbálà ni. ní àyè jì ni. gbèsè àlàáfíà. afọ́jú ni wọ́n àgbẹ̀ ni wọ́n fi jẹun ọmọ oníbàárà. ọmọ oníbàárà afọ́jú ni wọ́n àgbẹ̀ ni wọ́n fi jẹun ọmọ oníbàárà. ọmọláni mi ò lè bá wọn ṣe ọmọ oníbàárà. onídọ̀tí ni wọ́n ṣe mú jáde ọmọ oníbàárà. ọmọ mi ti dúró ọmọ ẹkọ olóòrò ọmọ lọ́jọ́ ló ṣe ọ. báwa kí ló ṣe ọ sọ fún mi. bẹ́ẹ̀ ni bàbá mi ṣe báwọn agbábára ni níṣẹ́ náà tọrọ owó lọ́wọ́ mi mo sì ti fún wọn wọ́n sì tún yọjú wọnú ilé. wọ́n yọjú wọnú ilé. bẹ́ẹ̀ ni bàbá mi. má wàá bẹ̀rẹ̀ wọ́n fẹ́ wo tọ́lọ̀ ń ṣe. bàbá mi ládùúgbò gbogbo tí mo kà kalẹ̀ kò tó bínú láwọn olórí burúkú láwọn tí ẹ pé ní
ayé wọn ò tiẹ̀ wù mí láti ibì kankan síbì kankan àwọn tí wọ́n ṣe rí mọ́yàn àwọn àyànjọ́ yànjọ́ bàbá mi kò lè yé yín ọ̀rọ̀ yìí ò lè yé yín. bàbá mi tó bó o sí ń wò ó dàpọ̀ sórí ẹni tó rí jẹ lónìí kò sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ olékèlékè tásọ rẹ̀ ń funfun ọlọ́run ní bá a fọ̀ àparò tásọ rẹ̀ ń pọ́n ọlọ́run náà ló mọ̀ di rẹ̀ wá sọ fún mi sọ́lọ́run wàá mọ kó sí gbogbo wa lólówó ni àbí kó sí àwọn kan ní ẹ̀ńtà máa ṣàánú fún ara àwọn tọ́lọ́ ní ká máa ṣàánú fún náà lọ ìjà máa sóore torí àmọ́lẹ̀ tí ó mọ́ la ẹ̀ ń bá rí jẹ lónìí kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o kò mọ́lẹ̀ tí ó mọ́ la o dákun mo pinnu ti bí ọ má bínú dákun oru ní bàbá rẹ ló gùn torí gbọ́ à ń jẹun wọ́n ilẹ̀ torí ẹ̀ ló jẹ́ tètè dé. ẹ káwọn bí wàá lè fẹ́ ìjọba yìí mo ti bá yín dáná kan. ojú adájọ́ kan ní ọ̀rọ̀ ìjẹ́ kí n lọ My fruit, èso mi, kó má tójú mi ra èso mi, kó má tójú mi bàjẹ́ èso mi. Agbẹ́rù kúrúkú, ẹsẹ̀ ti ro èmi o. tó bá dáná dùn àgbẹ̀ aré tí èrò. Èso mi, lọ́mọ mi, èrè mi, kó má dá wa tì lójú mi. My fruit, èso mi, kó má tójú mi ra èso mi, kó má tójú mi bàjẹ́ èso mi. Má jẹ́ ìyá lórí ọmọ ojúmọ́ rẹ̀ lédè mí èso mi lọ́mọ mi. Ọmọ ẹni lèso ẹni ẹgbẹ́ sàn sókè ẹgbẹ́ sàn sókè ẹgbẹ́ sàn sókè. ẹ jókòó ẹ fi kalẹ̀ sí ẹ fi kalẹ̀ sí ẹ fi kalẹ̀ sí màámi. ọgbọ́n nígbà mo dúpẹ́ o ní bá ń tálẹ̀ ṣé o ò rí pé ẹni tí ń sọ ọ̀nà ń tọ́sẹ̀ fún wa àwọn ọ̀dà ó sì wá lé wa bí ajá kò tiẹ̀ bẹ̀rù ewu orí ó lágbára o máa ń tálẹ̀ ọkọ mi mẹ́bí wọ́n mò ń bá wí. Màámi. Màámi. Mò ń jẹ́ ọ. Ìjà ayé mi ò ti wá bàjẹ́ báyìí. Elédùà ò ní jẹ́. Màámi, ìjọ mo sì lè ní láárí. Pẹ̀lú ìgbọ́ Ọlọ́run ó mi. Màámi, ṣe bẹ́yìn náà mọ̀ pé wọ́n ní tí n bá fẹ́ Fọláṣayọ̀ èyí lè jẹ́ èèyàn mọ́lẹ̀ ayé. Fọláṣayọ̀ sì ní ó lóun fẹ́ fojú gan ní mi. Màámi, ṣé bí n ṣe máa lo ìṣẹ̀mí ayé mi lélẹ̀? Màámi, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú ẹ bá ń wá nǹkan ṣe sí o. Ọkọ mi ó dà lórí tàtà dé kí ni tó fẹ́ tí wọn náà pa lè ṣe sí. Màámi, kí ni tó fẹ́ ká ṣe sí. Màámi, àfi ká padà sílé àwọn Fọláṣayọ̀. Àfi ká lọ bẹ̀ ọmọdé ẹ kúkú mọ ohun tí ọtí pàgò sọ. Ṣé n tó fẹ́ nù. Màámi, ohun tí mo fẹ́ nù. Ká padà sílé rẹ̀. Bẹ́ẹ̀ni. Kárè ibẹ̀. Kò sí ṣe kò sáì ṣe à ń lọ náà ni. Màámi, à ń lọ. Ẹ tẹ̀lé mi lọ. Tẹ̀lé ọ lọ. Ó jẹ́ pé tí òmùnú rẹ̀ dùn ún wọ̀n lọ. Ẹ ṣeun. Ẹ kúkú jèrè mi. Ṣé o kú pàmì? Ẹ bá mi. Lójú ọ̀nà gbàgàgbàgà. Inú ọ̀rọ̀ ọmọ náà ni ẹ má bínú. Elédùà ó sì pẹ̀lú wa. Màámi, ẹ ò ní dá yín láàmú. Lágbára náà. Màámi, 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 ẹ má bínú. Ẹ má bínú. Ẹ má bínú.
ẹ kúkú jèrè mi. ṣé mo gbé ni. ẹ gbé. ṣé mo ti dókè. ẹ ti dókè màámi ẹ rọra wàhálà yín ò ní gbé lágbára Ọlọ́run bí sọmọ bá jiná báyìí olùjọ yín lẹ́nu bàbá orú olóró ò ní gbà ṣe é ṣe ọmọ bínú. ṣé wọn kọ mí o. olúwa mi o olúwa mi o olúwa mi o olúwa mi o. Amúkù kí ló ṣẹlẹ̀? Ọmọlá àwọn oníranù tẹ́ ní ilé lọ lẹ́ẹ̀kan àbúbáyé tó kalẹ̀ fún wa. Wọ́n ṣe kí ni? Kára olúwa mi. Ṣé ó wá ọmọ tó yẹ kó o ṣe fún wọn? Ọmọlá mo mọ tó yẹ ń ṣe ẹni Amúkù ẹrù rẹ wọ́n olókèlè ń wọ ẹ̀wò sàlẹ̀ èmi kò gbádùn ìjìnà débẹ̀ mo mọ tó yẹ ń ṣe fún wọn àmọ́ mo wò pé ìfẹ́ pààyàn sí lọ́wọ́ èmi ó pa wọ́n. Lọ pa wọ́n dànù kí n tèmi kákù wọ́n jẹ̀bi ikú. Ọmọlá kí ni mo kọ́ tó ń sọ ní gbogbo ẹnu sọ fún mi. Bàbá mi kò lè jẹ́ ní lọ́kọ̀ kí tó wọlé sí. Bàbá mi kò lè jẹ́ ní. àwọn olè jìnnà kí n tó wá fà bàbá jẹ rẹ ṣe ti gbọ́. ẹ̀yin amókun àbí kí ló kọ tiẹ̀ tó forí lákọ̀lákọ̀. lólórí burúkú ọmọ òfò. tá a bá ń sọ̀rọ̀ ìfẹ́ ló ní àfaradà. láìsí ìfẹ́ kò sí nǹkan kan. kò sí anybody tó lè lé ẹ̀ ń bẹ̀. wẹ́ tó wáá pé nǹkan tí ẹ fẹ́ nìyẹn. ìránṣẹ́ ajé lórúkọ mi wọ́n ní kí n lè fún un. tó bá ná owó mi nínàkúnà màá fi ọlọ́pàá gbé. You want to break my heart. We are all professionals. ojú mi rí mẹ́wàá bí mo ṣe wà nù léwu. pẹ̀lú egbò burúkú tó wà lẹ́sẹ̀ yìí tí gbogbo ẹ̀ kọ́ ọ̀run. ẹlẹ́gbọ́n lẹ́sẹ̀ lè rí. ẹni tọ́lọ̀ ti bú báyìí ń bu yín ẹ̀yin náà wá sẹ́nu gbọ̀ngbọ̀n yín fún mi sí. kí ni mo fẹ́ ṣe báyìí. ìwọ àti pírọ́blẹ̀mù owó tí n bá lówó ṣé mi ò lẹ́mìí ni. ẹ jẹ́ ká jọ accept láti jẹ́ ká gbé ẹsẹ̀ yìí. kí wọ́n gé ẹsẹ̀ ti tèmi. ètò inú rẹ wá di nígbà tí dókítà sọ yìí pé kò sí nǹkan tá a máa ṣe síbi ẹsẹ̀ rẹ àfi tá a bá gé. tó mọ̀ pé táwọn ilé mi sanwó lé ni. kùsà tó ń wá àwọn tó bá ilé yí ọ lọ́wọ́ ó di tiẹ̀ nu o. kùsà. kí ni nǹkan tí bàbá ní kò ṣe tó lè ṣe torí tèmi ṣé bó sọ pé ó nífẹ̀ẹ́ mi ni. àṣejù bàbá ṣe tẹ́ wọléwọléwò di aláṣejù àṣejù bàbá ṣe tẹ́. ẹ wá ti gate mo ti di dírẹ́fà. ráìpà sọ fún ọ pé dírẹ́fà ni. jọ ṣé mi ni mò ń lé ẹ ni àbí àǹtí ló ń lé ẹ. ó sọ fún mi pé oúnjẹ yẹn dùn tó sọ pé kí n bẹ bù sí tó ń jẹ. kó lọ lé ọkọ ń sí kọ́ka ní ó yá ìyàwó wa dáná fún wa nǹkan tó máa ṣe lélẹ̀. everybody ti mọ̀ pé tọkùnrin bá ti fẹ́ yàwó dandan ni kó fún ní jíjẹ mímu aṣọ tó máa wọ̀ kó tó máa fi ṣẹ̀ṣọ́. ṣe bẹ́ẹ̀ ń jẹ ẹ̀ ń mu ọ̀gá ń bọ̀ yìí kò jẹ́ kẹ́ ẹ nírònú dá sí òkà yìí lára. ìwọ kú o ọkọ rẹ sì mọ náwó. tèmi gbé. mo jẹ gbèsè. ó jẹ gbèsè. olóko ò lè lóko mọ́ olódò ò lè lódò mọ́ ikú náà ní ikú lọ́la. tí kábíyèsí bá sọ pé ẹnu fárún ìwọ náà sọ fún ọ̀pẹ̀lẹ̀ rẹ kó kù kẹ̀díwọ́ kó máa wòran. tójú ẹ fọ́ ni. tójú ń bá fọ́ yín wa kọ lù yín ni. àmọ́ virgin ló lè gbé. virgin kan Victoria Island ni. ìyàn àfi láìgí nàrà lọ́sàn. orí ọ̀dàdà lọ́sàn ò ṣe ní lóru. o gbọ́dọ̀ fi ọwọ́ o tó o bá fi ọwọ́ ọwọ́ yóò tó o. tí mo bá lọ sí ṣọ́ọ̀ṣì kí n ṣe tí ò bá nípa mi lára. kí ni Fátóyìnbí wá wọ igbó Sàwúrà. ǹjẹ́ kọ́kọ́ lọ yàgbẹ́ náà. ẹ̀yin náà wo táyì mi sí báyìí tábà máa wo táyì tútù máa ti lù ẹ̀ tí ì jẹun. tí mo fọ mi tí màá fi yàgbẹ́ rà mí. ẹ tún lẹ́bi lẹ́bi òòrùn náà ẹ lórí tayu yóò kùkù èmi ò ní ṣàwúrà báyà ẹ ó fi ẹjẹ wọn. ojú ọjọ́ ṣe wá rí bẹ́ẹ̀. àbọ̀ rẹ̀ èwo lè yí èwo lélẹ̀. àbọ̀ rẹ̀
dà. Òsàwúdà dà. Ọ̀sán ti já. Wàhálà dé àwọ̀ dé. Ọ̀sán ti já. Àwọ̀ ti dé. Ọ̀sán ti já. Àwọ̀ ti. Òsàwúdà. Ọ̀rẹ́ jẹ́ máa pè é. Nǹkan tí ń sọ fún ọ nù oníkálukú àbí tiẹ̀ lára ni ìwọ ń sọkún yín pé wò rẹ̀ ràn pa nísìn wo ẹnìkan náà ń gbé lọ́wọ́. ṣáṣíá wọn náà dáa ọkàn wọ́ ni. ẹni tọ́mọbìnrin kò lọ́nà tó ń pélé Yorùbá jọkọ ẹni a sì jálẹ̀ ẹni. láti bí ọjọ́ mẹ́ta tí mo ti wà nínú igbó yìí wọn ò rẹ́ran pa wọn ò rí eku pa wọn ò rọ́kẹ̀rẹ́ pa débi pé pàmòdò. ọdẹ tí ò bá mọ iye ogun onífẹ̀ẹ́ ẹ̀tún ṣòfò dànù. wọ́n ní tẹ́ta bá ṣe fógún ọdún òun tá a bá ṣe fọ́gbọ̀n oṣù tí ò bá gbé ni tá a bá fi òun náà lẹ̀ wọ́n ní kò léèwọ̀ bàbá mi ń sì sí ọdẹ mọ́ ìbọn yín ni. ṣé bí wọ́n ní yeye ọmọ ní gbọmọ ẹ̀hún kẹrẹ ní gbọmọ mi là ìgbà ní kò yóò ṣe báwọn. ìyàdùn ohun àwídè o. kí ló kọ́ tó mi ṣe lọ́wọ́ yẹn ọyọ bá mu. ó sàmọ̀ pàwọ́ tó fọ́ kò ṣeé fi jẹun. bí a máa lọ ní a lọ sọ ìwà àti àlejò lọlé ọmọ náà wàá máa lọ. ó dà gẹ́ẹ́ emu àmúyó lónìí. ìwọ náà dàfẹ́ sọ́nà àwọn nǹkan tá a gbọ́dọ̀ dá kọnu. àìlè ìjà ń dábàá mi ò dé yà yín. orí rẹ̀ ọ̀dà. wọ́n ń ṣe ọ ní àbò òṣèré rẹ̀. èmi mo ṣe ra mi o. olólùfẹ́ mi o olólù. gbá mi bàbá mi ìyá dùn ó dùgbàdùgbà tí ń mì lókè bọ́bẹ̀ já tó bẹ̀ já kan tó délé àbàìmọ̀ ká má kí ẹ kú ìdárò àdé lórí ọmọ. níbo lórí ọmọ wa ẹ àdùn mi o. ó ti délé. kí mo sọ̀rọ̀ wọn fún yín àwọn náà ni. àwọn méjèèjì. ojoojúmọ́ ìmọ̀ dáwọ́ káàkiri. Yorogi. Támọ̀nì. Tanu. Tanu tán. Ìyá ológi. Tanu. Ìyá ológi. Èmi náà ni. Ẹ dákun ta ni ń bá sọ̀rọ̀ o. Ọlásẹ̀yìndé ni. Ọlásẹ̀yìndé. Olólùfẹ́ mi. Ọlásẹ̀yìndé ni sọ̀wá náà mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀ ni. O ò nílò láti fẹ̀mí sọ. Sórí ẹ̀rín rẹ ẹyinjú rẹ gan-an ó ti fi hàn gbangba pé o nífẹ̀ẹ́ mi dénúdénú. O ṣeun olólùfẹ́ mi. Sọ wàá mọ ohun tí ń ṣẹlẹ̀ báyìí bí n bá ṣe ń dèrò wà lẹ́yìn àgùnbánirọ̀. ní ìfìtọ́ àwọn òbí mi létí wípé mo ti fún yàn lóyún ní ìlú ayétòrò. O ṣeun olólùfẹ́ mi. ìfẹ́ mi bẹ́ẹ̀. láàárín ijọ́ 2 sí 3 à ń bọ̀ wá gbéyàwó ni. ṣé lóòótọ́. bẹ́ẹ̀ ni o. mo dúpẹ́ lọ́wọ́ elédùà pé mo ṣalábàápàdé rẹ̀ nítorí àwọn kan ti fẹ́ fọwọ́ agbára kan mi jẹ. rárá o ìfọ agbára kan jẹ o mo fẹ́ fọ agbára gbọ́ yẹ́nyẹ́ ni bẹ́ẹ̀ ni èyí tí ìbá bá la fún ẹni tó ní mọ́ gbọ́ bẹ́ẹ̀ lórí èmi fìjàdí ni. ìjàdí o àtàrí àjàdí wọn ń pè lóògùn erin dàgbọ́rú ẹ̀fà dọ̀dọ̀rú yẹ̀rẹ̀pẹ̀ tí ò níbi ká gbámú kí gbogbo ara jó ni wáì. ẹ ṣeun kí ni mo lè ṣe fáwọn ọmọ yìí. fìjàdí ọ̀rẹ́ mi èmi ní nǹkan tá a lè ṣe fún ṣé ẹ rí kíní burúkú tó fẹsẹ̀ rìn wọ̀lú yìí èmi ò bá ní ká lè jáde tí ò gbọdọ̀ fẹsẹ̀ wọ ìlú yìí mọ́ láì. dákúrú kẹ́kẹ́ ọ̀rọ̀ lọ́wọ́ sọ ọ̀rọ̀ lẹ́yìn àní èyí àtọ̀rìn wáyé. wọ́n ní àwọn àgbà máa ń sọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan wọ́n níjọ́ tá a bá ti rí bí bẹ́ẹ̀ ni bí ó sì wọlẹ̀. ibi rẹ̀ ó wọlẹ̀ lónìí kò ní mú orí lọ́bì. èjì kó ìjàbí. ní sùúrù já tẹ̀lé kàtí bá kọ́lé sọ ọ̀rẹ́ mi ní sùúrù já tẹ̀lé kàtí bá kọ́lé sọ já tẹ̀lé tàbá ti wá sọ fún un tí o bá ti wá gbọ́ àìsàn á sàn kan tí wọ́n sọ ohun tó ti gbọ́ ọ̀rẹ́ mi. ǹjẹ́ kí kọ́kọ́ ní ẹlẹ́yọ̀ rẹ̀ lọ́nà ìbá àtàwọn bàjẹ́ títí gbẹ́yìn àkọ́kọ́ náà fẹ̀sẹ̀. ilé sóògbé pé nǹkan ìbọn sọ̀rọ̀ ni sẹ́kù ló fẹ́ ni àbí iye.
ìyá ló fẹ́ tó bá jẹ́ pé èyí ló bá fẹ́ ilẹ̀ lílo ní ò gbọ́dọ̀ súbọ̀ nínú ìlú mi yìí tó bá jẹ́ pé ikú ló bá fẹ́ yé kí lọ́la mọ́ bọ nílùú mi ó rí mi wò bí ìran ẹ̀yin ọmọ ẹja lọ. sọpẹ́ òjò ń ṣèkìlọ̀. ọgbọ́n tó bá jẹ́ kó fún mi láyè láti fi àtàrí gbá orí rẹ̀ ọ̀gá la. orí rẹ̀ tó bá jẹ́ kó ti gbé mú àtàrí kan bí gbọ́ tẹ̀lé wò èrè ọ̀bá ta. ìyá wa ìdí inú wo tí mo fi kúrò nílùú ayétòrò tí n fi lè padà wá ní kété tí mo parí àgùnbánirọ̀ mo gbìyànjú nígbà tí mo dé gbòòrò àmọ́ nǹkan mi ò lọ déédéé wọ́n wá fi ń jó yé mi pé mo ní èso kan níta ìgbìyànjú ẹ̀ ni mo bá wá láti wá gbà mo wá rí yín gẹ́gẹ́ bí ọ̀rẹ́ sí ìyá ọmọdún ní ẹ dákun ìyá wa ẹ ṣàánú mi. bẹ́ẹ̀ ni pẹ̀lú gbogbo àròyé rẹ̀ àmọ́ ìjàmbá sí ọsàn tó já lójú ogun àbùkù sì kan bàtà tó já láàrin omele ìbànújẹ́ àti ìrònú oyún ẹ̀sín tí ọmọdún ní lójú olórí gbé májèlé jẹ. yé ọmọdún òní. ó yá mi. ṣé torí ọ̀rọ̀ yìí náà ṣé torí ọ̀rọ̀ yìí ó wá lóyún wá di nǹkan tí ó di táyé ò gbọ́ rí tó fi dológun pé ìrònú lọ́sàn-án láàárọ̀ lálẹ́. ìyá mi ṣé kò wá tó torí ni ilé rìn láàrin ìlú mọ́ bẹ́ẹ̀ sì ni ilé bẹ́gbẹ́ pé tí bá lọ sọ́tún tí mo lọ sósì kó mo ló yan ọmọ àlè ló ń bẹ́ẹ̀nù mi wọn náà mọ̀ mi ò ní bàbá ṣé ó wá tó torí. padà kólà kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà kò sí tójú òrìrì ilé ayé náà láti bà èmi tó lóyún lákàtà mi n ò sọ pé n ò wọ́ mọ́ n ò tóyún wọ́n tọ́ mọ́. ẹ tó sì lóyún fún kò ṣe pọ́kú kò sì sọnù fúnra ara rẹ̀ ni ó fẹsẹ̀ ara rẹ̀ wá lọ́jọ́ kan. olólùfẹ́ mi ò kú lóhun ògbóyún bí ó ń ṣe àwọn fìjà bíu àwọn ló lè kúrò lù. àwọn fìjà bí ṣe tiwọn ni wọn ṣe tọ́lọ̀ ṣùgbọ́n jẹ́ kó òun rẹ̀ lọlẹ̀ sọ̀rọ̀ páwọn ará àdúgbò kì í sọ̀rọ̀ tó yẹ kán mọ́ gbọ́ wọn padà fi wá ṣe èyí já ní sùúrù sórí gbogbo tó ń wí mo gbọ́ ó yé mi dáadáa ṣùgbọ́n jẹ́ òun rẹ̀ rọra lọlẹ̀ ṣé o ti gbọ́ torí àwọn ará ilé gbogbo tá à ń jọ ń sọ jájọ mọ́ ọrùn lábẹ́ aṣọ ṣé o ti gbọ́ ọkọ rẹ̀ sí ọmọ ẹ̀ wòyíra àjíṣọlá ọmọ kẹ́lẹ́ ojú òògùn wòyíra kí ló ṣe kò sí ìyá rẹ̀. kí ló dé kí o ti jẹ léèrè o ti jẹ kí wàá ní mò ń wò kí ẹ ń bọ ọdún oúnjẹ okun ló láti ń gbé kíkà jẹ lọ rẹ bọ. yéé inú mi o. kí ló dé kí ló dé ọmọdún kí ló dé kí ló mọ nínú. májèlé ni o. májèlé inú mi. kí wọ́n ní májèlé. bẹ́ẹ̀ ni pẹ̀lú gbogbo ìgbìyànjú wa nígbà tá a fi gbé délé dókítà ṣùgbọ́n gbogbo wàhálà wọn nígbẹ̀yìngbẹ̀yìn omi lásán la rí o àgbè fọ́ dànù àgbéamọ àmọ́ o pẹ̀lú bójú ọjọ́ ṣe wá rí ó lọ ó padà wá àbí ó lè dúró kẹ́ tó gbọ́ ọmọ tèmi jáde ó gbé e dé. gbogbo ọ̀gá ṣe rí i. o ní padà. o ní padà. o ti ẹ̀ ní kó àìn. o ní padà. àmọ́ lónìí. èmi sọ fún wọ. ìyá yín lórí ìrọsí. ní pé kó o má wọ lùlù tèmi wá mọ́. o tún wá lé nílẹ̀ o tún wọ lùlù tèmi wá. lẹ́yìn ìgbà táwọn ọ̀rẹ́ mi wọ bẹ̀bẹ̀ jẹ́ kínní àná pé kí n máa pa ìwọ kínní kúkú. àrífín ló ní ìlú wa kú. àwọn ìgbọ́n nípa mo bọ̀ bẹ̀bẹ̀ ń dò ní ọgbọ́n ògbọ́n ò tó padà wá ntí èjì ni a ṣe fún ọ lọ́jọ́ kìíní àná ó lọ́ ṣe fún ọ lónìí. ẹ jẹ́ mi lọ́wọ́ ẹ̀. ìjàbí dàkú rà kalẹ̀ ìjàbí dàkú ẹni wọ́n pa á pa ni ẹni á pa ni á pa ni gbọ́dọ̀ lọ gbọ́dọ̀ lọ ọyọ lọ ẹlẹ́sìn mi. kẹ̀kẹ́ fún gbàgbọ́dé fún mi.
Fọwọ́ kẹ́mi gbàgbọ́dẹ̀ fún mi. Dọ́tí bá sì gùn mí pẹ̀lú yín. Ẹ bí mi wọ̀ bí ran. Wọ́n padà wọ́n máa ọ. Ará àtijọ́ iye ọjọ́ òun ti pẹ́ náà. Àṣé òótọ́ lòwe àwọn àgbà tí wọ́n lẹ́ni tó kú àtẹni tó sọnù wọ́n padà yíra wọn. Ọlásẹ̀yìndé ò ṣe dá o. Bí mo ní o padà wá lọ́jọ́ náà lọ́hùn-ún. Ìyá ológì rí bẹ́ẹ̀ sí ìwò àmọ́ tí mo rí lọ́jọ́ náà lọ́hùn ẹ̀mí bà mí lẹ́rù. Ó sì máa wò ó lọ́jọ́ náà lọ́hùn. Lẹ́yìn ìgbà tó lọ tán mo lọ ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ìyá ọmọdún mi àbúrò ẹ̀sán mo pa ìyá ọmọdún mi pẹ̀lú gbogbo bí mo ṣe bọ̀ sọ̀rọ̀ tó ìfẹ́. Mébí mo kìlọ̀ fún ọ pé kó rọra rò ó ọdún tó jalè yín kó mọ lè jẹyàn. Wàhálà òun dọ̀tí nìkan ni ó fi dalẹ̀. Kò sí tí ronú lè ṣe lágọ̀ọ́ ara rẹ̀ àfi kó fi dá àìsàn sí i. Kódà nígbà wọ́n ronú ní ìsìn tó dá láìsàn kí ló fẹ́ kéèyàn sí. Ó mọ̀ ti lé lọ́dún kan tèmi ò ti rọ́ ọmọ tèmi mọ́. Ayọ̀ bá sì bọ̀ wọ́n ní ọmọ ẹni kú ó sàn jẹ́ ọmọ ẹni sàn. Tó kí ni wọ́n wàá ṣe? Lẹ́yìn kí n mọ bẹ́lẹ̀ dà mí sọ. Ọ̀rẹ́ mi ọmọ rẹ̀ fún fadé rọ́pò kalẹ̀ fún un. Mi bọ́mọ ọmọ tiẹ̀ ni wọ́n rí i. Wo bẹ́ẹ̀ mi ṣe fàgbà bí tèmi tán síbẹ̀síbẹ̀ tó wọn tuntun ṣẹlẹ̀. Ọ̀rẹ́ mi rọra rò ó ìrònú èfúnni láyọ̀ o. Ọ̀rẹ́ mi ọ̀rẹ́ gidi ni ọ́, ọ̀rẹ́ téèyàn fi ń tọrọ ọ̀rẹ́ òun ni ọ́, ṣùgbọ́n tó bá rò dáadáa kò sí ètò ìdánù méjèèjì. Ọyún nínú egungun ni àfi kélédùrú àti kára rẹ̀ kó ṣe kí ó tù wá nú látọ̀run kó rọrùn o. Kò sí ètò ìdánbẹ̀, kò sí ètò ìdánbẹ̀. Ọ̀rẹ́ mo fẹ́ tọrọ kankan lọ́wọ́ rẹ̀. Tọrọ ó bá mi tọ́jú Bántálẹ́ dáadáa. Kémi ò tọ́jú ọmọ dápò mi ló ṣe tó lè tọ́jú ọmọ rẹ̀ tó fi lé mi lókùn tí mọ̀mọ́ tọ́jú ẹ̀mí mi ó gùn ó sì fi àlàáfíà ó fi tọ́jú ọmọ jẹun ní pé wọ́n tọ́jú ọmọ ló tọ́jú nǹkan mi tó gbọ́. Ọ̀rẹ́ mi alẹ́kùn ìjà ó pẹ́ a sì lè pé yóò pẹ́ kó yá. Bá ń tọ́jú Bántálẹ́ dáadáa ọmọ pé tí bàbá rẹ̀ bá dé kó mọ́dọ̀ mí ipa abẹ́rẹ́ lókun tọ̀ ọ̀dọ̀ rẹ̀ náà ni ó wà. Ìdí nìyí tó fi jẹ́ pé àkàtà rẹ̀ mo fẹ́ kí Bántálẹ́ wà. Bá ń tọ́jú Bántálẹ́ o, bá ń tọ́jú Bántálẹ́ o, bá ń tọ́jú Bántálẹ́ o. Gbogbo ọ̀rọ̀ rẹ̀ yìí gbogbo òwe tó ń pa àṣàmọ̀ nísìnyí ó ń dẹ́rù bà mí. Ìmẹ̀bí bí bàbá rẹ̀ bá dé máa sì wá mú un bọ̀ ńlé àbí òun tún lábọ̀ fún ọtọ́jú ọmọ olùmúlẹ̀ ọ̀sán. Bántálẹ́ rẹ̀ fìyà jẹ́ o. Dákun ọ̀rẹ́ mi, Bántálẹ́ ò bọ̀ kalẹ̀ yóò sọ ọmọ fún ọ. Ò ní dààmú lórí Bántálẹ́. Èmi rò pé tí bàbá ta Bántálẹ́ bá ti dé kí n mú wá bọ̀ ọ ni. Ó wà lákàtà rẹ̀ bá ń tọ́jú Bántálẹ́. Bántálẹ́ ó dìrú yóò dìgbà fún un. Bántálẹ́ ó kàlẹ̀ mú ọ lọ́wọ́ yóò sì sọmọ fún ọdọ́jọ́ ogbó rẹ̀. Bá ń tọ́jú Bántálẹ́ o. Ọkọ mi Bántálẹ́ Bántálẹ́ mi ó kọ́ ó rò ó dàgbà ṣẹ̀dá rẹ̀ ní gbàbọ̀dé ìlú ọmọ lórílẹ̀ àwùjọ. Abíamọ o, ìyá dùn mí padà. Ó ṣe jẹ́nu ikú ọ̀rẹ́ mi dùn mí. Mo sunkún kódà òun ló mú mi débi ipò tí wọ́n wà tí mo fi fọ́ lójú. Àmọ́ ìyá ní ń já níbi ilé Elédùà àwọn ibi kankan o. Àmọ́ síwájú ohun gbogbo ká dúpẹ́ lọ́wọ́ Elédùà tó fún mi lọ́mọ náà wò. Bántálẹ́
ó mọ̀ ọ́. ọkọ mi bàbá rẹ rè o. Màmí. bàbá mi. Bàbá mi. ló bí ọ. Bàbá mi. bá mi tálẹ̀. Ọmọ mi. Báńtálẹ̀. Ọmọ ẹkùn, ọmọ olóòrò, ọmọ anájọ ẹkùn tẹrù. Ṣùgbọ́n òun máa ṣe agbélé ọ̀gá ọmọ akàrún gbogbo mọ́rẹ̀. Ìwọ lọ́mọ òdìgbèrè gbàgbà alárúgbó rẹ̀ gbẹ lórí ijó oògùn làyà kálárúgbó parúgbó ẹ̀ mọ́ bàbá tí ó sòrò lọ́la. Ọmọ ogun lọ́tún, ọmọ ogun lósì. Ṣé pé ayọ̀ mi ò wálé? Ó ti délé bàbá rẹ̀ pé jòkó. Ìyó lódì. Ó ṣeun o. kò sí wọn wò kété tó lọ lọ́jọ́ náà lọ ẹ tó pọmọ mi jáde sunkún wájú wọ́n ní wọ́n ti yọ ọmọ lọ lẹ́yìn o. Show me, lọ́mọ mi, my fruit. Show me, kó má tójú mi ra. Show me, kó má tójú mi bàjẹ́. Ọmọ ajínigbé ṣe kí. Kí lè ṣe wọ́n? Wọ́n ti yọ ọmọ lẹ́yìn mọ́ ọmọ yìí pa ọgbà mi o. Ṣọwọ́ rí pé elédùn àfi bá ń ta lẹ́rọ̀ pọ̀ fún mi. Má sunkún. Má sunkún. Nígbà tọ́rọ̀ ìwà ṣẹlẹ̀ kí ló dé tẹ́ ẹ̀ fi fẹjọ́ sùn àwọn agbófinró àti pé ṣé ọkùnrin lọmọ tẹ́ yọ lọ lọ́jọ́ náà lọ ní àbúbẹ̀rẹ̀. Obìnrin mo fi tó àwọn agbófinró létí àmọ́ wá lónìí wá lọ́la ojoojúmọ́ náà ń gbowó lọ́wọ́ mi wọ́n rí nǹkan kan ṣe sí. ẹ kú ọ̀rọ̀ ọmọ wa. ọlọ́pàá kí ló dé tẹ̀sí nígbà ẹ̀ ṣàánú rẹ̀ ní ojú sọ́kọ̀ ọkọ̀. Bí mo wá ṣe bá yín nu ilé òun kò múnú mi dùn, ẹ dákun torí Ọlọ́run ẹ nílò wípé kí ẹ mọ ronú nígbà tá a bá rí ọmọ náà tán tẹ́yìn náà tí ìrònú wa ti dá nǹkan míì sílẹ̀ sí yín lára kò ń ṣe ara rẹ̀. Àwọn bàbá wa sì bọ̀ wọ́n ní ìrònú kò ní orí kan tó fẹ́ ṣe fún ara àfi kó dá wàhálà lẹ́ẹ̀ sí ara. Ẹ dákun ẹ mọ ronú ẹ sì mọ sun ẹkún mọ́. Ẹni kì í má ronú kì í má sọ. Bẹ́ẹ̀ni. Ìbínú yìí nìkan lọ́wọ́ sí mo ní ìhòòhùn nìkan ṣoṣo ni mo ní. Ọmọ àfàgbà mi ní. Ibo mo ti fẹ́ rọmọ mi ọlọ́pàá. Ìgbìyànjú yìí ò tí ì tó àfi ti bá rọmọ mi. Ṣé rí adìẹ ńlá àgùn ìyẹ́ rẹ̀ ní ọjà mọ́. Ìgbìyànjú wa pọ̀ lórí pé ká lè rí ìbídùn. Ṣùgbọ́n gbogbo ipá wa pẹ̀lú èmi àti àwọn akẹgbẹ́ mi láti rí i pé a rí gbogbo pa wa pátápátá òun náà là ń sá tá a sì nígbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà a rí tẹ́ bá rí i pé nígbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ ara wíwá ọmọ yín yìí kìí ṣe bí mo ṣe rí ni nítorí ọ̀rọ̀ yìí òun náà ṣe fún mi ní exemption letter wípé mo lè fi irùngbọ̀n mi sílẹ̀ láti lè wọ àwọn ibì kọ̀ọ̀kan lọ pé kán má bàa mọ̀ yìí pé ọlọ́pàá ni mí. ṣé rí iṣẹ́ tá à ń ṣe lórí ọ̀rọ̀ yìí kò ń ṣe iṣẹ́ tó kéré rárá ẹ rí pé lèmú tí wọ́n ń bá yín láti wá fún yín ní gbogbo bí nǹkan ṣe ń lọ
ó ń ṣe gbogbo àwa náà pé ká mọ̀ ti rí láti gbà yìí àwa náà rí gẹ́gẹ́ bí ọmọ wa ni ẹ dákun torí Ọlọ́run gbogbo nǹkan tó a bá nílò láti ṣe láti rí pé àwọn oníwèé ìròyìn wọn lè bá wa tẹ̀ jáde fún ìrànlọ́wọ́ iṣẹ́ tiwa náà ni. a wà nílò wípé ká ṣe ọwọ́ kúdúrú sí àwọn oníwèé ìròyìn kí wọ́n lè bá wa ṣe àtẹ̀jáde rẹ̀ sí inú ìwé ìròyìn wọn ẹ dákun bó ni ẹ ṣe fẹ́ ràn wá lọ́wọ́ tí owó wọn fi tẹ̀ mí lọ́wọ́ ká lè fún wọn kó lè tún ran iṣẹ́ tọ̀dọ̀ tiwa lọ́wọ́ ó ti yé yín. ọ̀gá ọlọ́pàá owó lè tẹ̀ tún wí yìí ládùúgbò gbogbo owó tí mo ti fún yín sẹ́yìn mo ti ta gbogbo dúkìá mi gbogbo aṣọ ara mi mo ti ta tán mo ti ta lé mo ti tọ̀nà ọ̀gá ọlọ́pàá yìí náà mo kọ́ fún lórí kẹ́ máa rán ọmọ mi ẹ̀rí ẹ̀wà lẹ́wí ẹ ti bá ń gbọ́mọ mi wá ìbínú mi dá. màmá ẹ fọkàn ara yín balẹ̀ ètò ẹ̀ ṣe ìkọ́ ló kàn o ẹ ti gbàgbé pé ọmọ làṣẹ̀yìndé ọmọ láṣọ ni bẹ́ẹ̀ bá kó gbogbo nǹkan tẹ́ ẹ nínú létà lórí ọ̀rọ̀ ọmọ ayé ò ní bú yín ṣé bí ká ti rọ́mọ yìí ni gbogbo nǹkan tẹ́ ń kó jọ tó níta lẹ̀ ṣe ń kó jọ kọ́lọ̀ ń sọmọ rírí ìlàdúrà tí mo fẹ́ kẹ́ ẹ mọ́ gbà mi ì sì fẹ́ kẹ́ ẹ ronú ẹ rorí ni bẹ́ẹ̀ ṣe rí owó tẹ́ kò fá wa táwọn fi lọ ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe. ẹ dákun ẹ mọ̀ ronú ẹ mọ̀ ronú ẹ rorí bá ṣe rówó ni yóò dáa. ṣé wọ́n yóò gbọ́dọ̀ pa àti sọ́ọ̀sán lẹ́tà àti sọ̀sán lẹ́tà ọ̀pọ̀lọpọ̀ àwọn ògbúrọ̀ ya galẹ̀ o. lágbára ọ̀nà ẹ bá wọ́n mọ́ mi jáde. ẹ fọkàn balẹ̀ ọlọ́ọ̀ ṣe rírí ẹ dákun ẹ mọ́ gbàgbé owó wọn o. àwọn jáde o ẹ ṣeun. má bẹ́ẹ̀ ṣe wọn kó rọmọ o ẹ̀yin ló ní yọ galẹ̀ o ẹ ṣe wọn ọlọ́pàá o ẹ ṣe o ẹ ṣe wọn o àṣẹ mo bẹ ṣe ẹ ṣe mo dúpẹ́ ẹ ṣe wọn ẹ ṣe kó rọmọ o. ọlọ́pàá wọ́n máa dà ń láàmú wọ́n dà mí sọ́ọ̀tún wọ́n dà mí sósì nígbà mo rí i pé wàhálà pọ̀ mo bá yà gba kámú mo mọ̀ pé lọ́jọ́ kan èmi àtọmọ mi ò pàdé láyé a pàdé náà. ìyá ológì ọmọ tá à ń sọ yìí báwo ló ṣe rí àti pé lọ́jọ́ tí mo kúrò lọ́dọ̀ yín mo pàdé wọn kan. máa ní máa ti wà nínú ìgboro ló tó wá ṣe bẹ́ẹ̀ yẹn ọ̀pọ̀lọpọ̀ ọmọ yẹn lẹ̀ síbẹ̀ yẹn. kì í ṣègbè mi náà olóògbé ọkùnrin yẹn ó fọ́ mi gílórì ni. kí ni kí n máa ṣe bẹ́ẹ̀ tó lọ́wọ́ ṣé báyìí ẹ̀rẹ̀ ti gbowó iṣẹ́ àti náà títí kò sáì sí o ẹlẹ́dọ̀ mi yóò dábọ̀dé. àmà wá mi o. ó lè má jọ mọ tèmi nígbà tí èsè mi nìkan mo gbódùn àwọn mẹ́rin bá rán wọn tèmi àmì ń bẹ lára rẹ̀. irú àlọ́ wo ni bẹ́ẹ̀ lára? níbi apá ọ̀tún rẹ̀ lẹ́yìn àmì bẹ́ẹ̀lẹ̀ lórí bàbá rẹ̀ ló kọ́ àmì dé bàbá rẹ̀. àmì mẹ́ta bẹ́ẹ̀ àmì. lágbọn ọwọ́ ọ̀tún sọ́nà bẹ̀bẹ̀rẹ̀ ẹ̀dì rẹ̀ báyìí. mẹ́ta pàlàbà mẹ́ta pàlàbà mẹ́ta pàlàbà. lọ́wọ́ ọmọ tá à ń sọ yìí èmi mo wò dàgbà ọ̀dọ̀ mi ló wà kódà lójókòó tì mí. ọmọ mi ìbí dùn ní tẹ̀lé. èmi tọ́jú ẹ̀ láti kékeré tó fi dàgbà. ìbí dùn ní. ẹni ṣe sùúrù ọlá ṣàyẹ̀ rẹ máa fọ̀ wá máa fọ̀ wá. ṣe pé kò ní ká kúrò ẹ̀ẹ́dẹ́gbẹ̀mí ọmọ sí ìbínú ní mi ẹ̀mí kọ́ bí o wọ́n ní bẹ́rẹ̀ ẹni sùúrù mo bọ́ ara lẹ́gbẹ̀ẹ́ ọmọ àwọn orin tó ríra adágiri rẹ̀ lè jà
Ilé ni wọ́n ti gbọ́dọ̀ mọ́ fún mi náà. Ẹbí náà ní mú túbọ̀ tẹ̀lé fún mọ́ mi. Ọmọ ọmọ dábàá. Ìyá ni bọ́jọ́ sí. Ọmọ àtọ̀run bẹ̀bí alẹ́. Nígbà mo ní ká kúrò láyé mi. Lóní bèbí mo bí ọ. Ṣé pé mo ní ká kúrò? Wọ́n padà lọ́lọ́ mọ́ láyé lẹ́sà. Ó máa ṣeun. Nínú ní tèmi, ó pọ̀rùn òsùn. Ọkọ mi o. Ọkọ mi rẹ̀ mo fún ọmọ ṣé mo mọ̀ dúpẹ́. Ó ti kọ́ sọ̀rọ̀. Kó má tójú mi rà, èso mi. Kó má tójú mi bàjẹ́, èso mi. Èso mi. Lọ́mọ mi. My fruit. Èso mi. Kó má tójú mi rà, èso mi. Kó má tójú mi bàjẹ́, èso mi. Agbẹ́rùkúrúkú ó fúrúgbìn o, tó bá dàmọ̀dún àgbẹ̀ aré tí èrè o. Èso mi lọ́mọ mi, èrè mi kó má dá wa tì lójú mi. My fruit, èso mi, kó má tójú mi rà, èso mi, kó má tójú mi bàjẹ́, èso mi. Má jẹ́ sunkún lórí ọmọ, má jẹ́ jìyà lórí ọmọ. Ojúmọ́ rẹ̀ lédè mí, èso mi, lọ́mọ mi. Ọmọ ẹni, irúgbìn ẹni, ọmọ ẹni, lèso ẹni, èso mi. Kó má tójú mi rà, èso mi. Kó má tójú mi bàjẹ́.